of the greatest Nigerian students. Great! Ẹ̀lẹ́ gbogbo ilé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, Titilope ló sọ̀rọ̀. Ṣàlàáfíà lẹ́wà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ àgbà èdè ìlú wa yìí. Mo wá kí yín o, ẹ kú ọ̀rọ̀ ìlú yìí. Ẹ̀yin ni mo wá fẹ́ bá sọ̀rọ̀ lénìí. Kí ni kókó ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ? Mo ti rí wípé àtúntò ti wà nílé lẹ́ẹ̀kan sí. Ìmọ̀ràn kékeré ni mo wá fẹ́ gbà yín. Ẹ má jẹ́ kí wíwà lẹ́yìn ní ọ̀tẹ̀ yìí, ẹ má jẹ́ kó já sí asán. A mọ̀ wípé kókó nǹkan tí ẹ fi lọ sílé ìwé òun náà ni láti gba oyè nínú ẹ̀kọ́ tí ẹ ń kọ́. Àmọ́ nígbà tí ìjọba àti àwọn ẹ̀ka tó wà ní ètò ti ẹ̀kọ́ àgbà tí wọ́n ti sọ wípé kí ẹ dúró sílé. Ìmọ̀ràn tí mo wá fẹ́ gbà yín ni wípé wọ́n sọ wípé ọwọ́ tí ó bá dilẹ̀ òun ni èṣù ń yá lò. Ẹ má ṣe jẹ́ kí èṣù kí ó yá ọwọ́ yín lò ó. Níbi tí ẹ wà nílé yìí, ẹ wá iṣẹ́ kan tàbí èkejì kẹ́kọ̀ọ́. Ẹlòmíràn á sọ wípé òun ò bá kúkú ti kọ́ṣẹ́ nígbà yẹn kóun má lọ sílé ẹ̀kọ́. Àmọ́ ohun tí ó máa ń ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú. Eléyìí ò túmọ̀ sí wípé ẹ ò lè lọ sílé ẹ̀kọ́ àbí ẹ lè lọ sílé ìkọ́ṣẹ́. Níwọ̀n ìgbà tí ẹ fi wà lé ní ìgbà ráńpẹ́ yìí, nítorí wípé a ò mọ ọjọ́ tí wọ́n máa pè yín padà wípé kí ẹ padà sí ẹnu ẹ̀kọ́ yín. Àmọ́ kí a má bàa fi àkókò yìí ká má bàa fi ṣòfò. Ká bá lè sọ wípé ní àkókò tí mo fi wà nílé tí wọ́n fi dá wa dúró sílé, ohun báyìí ni mo rí ṣe. Bó jẹ́ irun ni lọ kọ́, bó jẹ́ kọ̀ǹpútà lọ kọ́, bó jẹ́ aṣọ rírán ìgbà díẹ̀ náà ni fi kọ́. Bó ti ẹ̀kọ́ tán nígbà tí wọ́n bá pè yín padà, nígbà tí ó bá tún dé tí ìsinmi ráńpẹ́ bá tún wà padà sẹ́nu iṣẹ́ yìí. Ọ̀pọ̀ ìgbà nígbà tí a bá ń wáṣẹ́, wọ́n á béèrè lọ́wọ́ wa pé àwọn ìmọ̀ wo ni a ti mọ̀ nígbà tí eye ìgbà tí a fi mọ̀ àwọn ìmọ̀ yìí. Ẹlòmíràn lè lọ sí ibi tí a ti ń kọ́ṣẹ́ ká fi òye ká fi kún òye tí a ti ní tẹ́lẹ̀. Nítorí pé wíwà nílé wa kò sóhun tí à ń ṣe. A kò lè jókòó ká máa sùn ká máa jí ká sọ wípé ìjọ́ tí wọ́n bá pè wá padà náà ni máa padà sí ẹnu iṣẹ́. Fọ̀kọ̀tẹ́lẹ̀ ẹ wà nílé, àwọn òbí ń fún yín lóúnjẹ, ẹ ń jẹ, ẹ ń mu, ẹ níbi tẹ́ ẹ ń sùn sí. Àkókò yìí wá jẹ́ àkókò tó máa fi ṣe àǹfààní fún ara ẹ. Ohun tí o bá dẹ̀ kọ́ kẹ̀dẹ̀rẹ̀, ìwọ ló máa kọ́kọ́ wúlò fún kó tó wúlò fún ẹlòmíràn. Eléyìí ni ìmọ̀ràn tí mo fẹ́ gba ìwọ àbúrò mi wípé wá nǹkan ṣe, má fi àkókò yìí má fi ṣòfò rárá. Wá iṣẹ́ kí o fi kọ́. Eléyìí máa fi kún ìmọ̀ tí o ti ní nígbà tí o bá ń wáṣẹ́ ní ọjọ́ iwájú. Ìmọ̀ràn kékeré tí mo fẹ́ gbà ẹ́ lélẹ́yìí o, má fi àkókò tó fi wà lẹ́yìn má fi ṣòfò rárá. Titilope ló ń sọ̀rọ̀ o. Bá mi share fídíò yìí fún àwọn ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀. Ó dìgbà o, a ó ní pàdé ayọ̀.